Ẹ káàbọ̀ sí Yoruba Roots. Ẹ ṣé tẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa lénìí. Gẹ́gẹ́ bá a ti ń kọ́ wa lọ ní ọ̀sẹ̀ tó kọjá, lénìí a fẹ́ wo àwọn oríkì. Àwọn oríkì ní ilẹ̀ Yorùbá. Àwọn orúkọ tá a fi máa ń yin ara wa, which we call praise names and their meanings. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ ìtumọ̀ oríkì? Oríkì yàtọ̀ sí orúkọ àbísọ. Àwọn oríkì tún máa ń ní ìtumọ̀ tó jinlẹ̀. Bẹ́ẹ̀ni, oríkì is different from the regular Yoruba names. They carry deeper meanings of pride and honor as a Yoruba person. A máa ń fún wa ní àwọn oríkì yìí láti yìn wá. Ó lè jẹ́ nípasẹ̀ ilé tá a ti jáde. Ó dẹ̀ tún máa ń gbé oríyìn fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká lọ wo àwọn oríkì kọ̀ọ̀kan. Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn oríkì àwọn ọmọkùnrin. Àjàní, Àjàní, Àjàní. Èyí túmọ̀ sí ọmọ tá a jà ká tó ní, which means you fought to have this child. This child is a very special child, one whom you fought to have. Àyìndé, Àyìndé, one who is praised to arrive. You have to praise this child for the child to come. Àyìndé. Àkànní, Àkànní. This one is described as a special one. Àkànní, a special child. Àlàmú, Àlàmú, one who survives to be chosen, a chosen child. Àlàmú, Àlàmú. Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn oríkì àwọn ọmọbìnrin náà. Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́. Èyí túmọ̀ sí one who is begged to be pampered. This child is destined to be pampered. Àbẹ̀kẹ́. Àjílé, Àjílé. This means one who is awoken to be displayed. Means a beautiful child who we like to display for everyone to see the child's beauty. Àjílé. Èyí ńkọ́? Àdùkẹ́, Àdùkẹ́. This means one who everyone competes to pamper. Everyone wants to pamper this child. Àdùkẹ́. Àṣàbí, Àṣàbí. One who is selected for birth. A very special chosen child. Àṣàbí. Àjọkẹ́, Àjọkẹ́. One whom we all gather to pamper. Everyone around this child wants to pamper this child. Àjọkẹ́. Lénìí a ti kọ́ nípa àwọn oríkì fún ọmọ ọkùnrin àti ọmọ obìnrin. Kí ni oríkì tìrẹ? Ṣé o lè sọ fún wa ní ìsàlẹ̀? O lè béèrè lọ́wọ́ àwọn òbí rẹ fún oríkì rẹ. What's your own Oriki? Do you know it? If you don't, you can ask your parents to tell you. And you can tell us in the comments below what your Oriki is. Ẹ jẹ́ ká rí i pé àwọn orúkọ yìí à ń gbé wọn lárugẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere. Take pride in your heritage as a Yoruba boy or girl.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lénìí o láti kọ́ nípa àwọn oríkì ní ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ràn fọ́nrán wa yìí, ẹ lè sọ fún àwọn ọ̀rẹ́ yín káwọn náà darapọ̀ mọ́ wa láti kọ́ nípa oríkì àwọn ọmọbìnrin àti ọmọkùnrin. Ẹ ṣé gan ni o. Kẹ́ ẹ dẹ̀ tún rí i pé ẹ darapọ̀ mọ́ wa nígbà mìíràn láti máa kọ́ nípa àṣà àti ìṣe Yorùbá. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀.